Hello, good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred awesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Kemisola Williams. First, the headlines. Federal government disburses 3.4 billion stipends to 73,000 technical trainees. NEMA wants states urge preventive measures. Kagame urges African to turn resources into power. China President, U.S. Trump, hold high-stakes talks in Beijing. In the ever-exciting world of sports, U.S. to ease a visa bond, rules for some World Cup fans. Those are the headlines. Now the news in detail. The federal government has disbursed 3.4 billion naira in monthly stipends to more than 73,000 beneficiaries enrolled in its technical and vocational education and trainees (TVET) program, as authorities intensify efforts to address youth unemployment and bridge Nigeria's widening skills gap. A data obtained from the Federal Ministry of Education showed that the stipends payment formed part of a broader 13.9 billion naira disbursement under TVET initiative. According to the ministry, while 3.4 billion naira was paid directly to trainees, an additional 10.5 billion naira was released to accredited training centers participating in the program. The government also disclosed that more than 1.3 million Nigerians applied for the initiative, highlighting growing interest in vocational and technical education amid rising economic pressure and limited formal employment opportunities. The federal government has intensified efforts to expand trade under the African Continental Free Trade Area, AfCFTA, with Nigeria using the African Chief Executive Officers CEO Forum in Kigali, Rwanda, to promote regional business growth and export across Africa. Speaking after bilateral talks between President Bola Tinubu and Rwanda's President Paul Kagame on the sidelines of the 13th edition of the African CEO Forum in Kigali, Minister of Industry, Trade and Investment, Dr. Jumoke Oduwole, reported that both countries are working to accelerate trade under FTA, including ongoing discussions to add Rwanda air to the existing air cargo corridor arrangements with Uganda Airways. According to the minister, the initiative is aimed at helping Nigerian businesses export more goods across the continent while strengthening regional integration through digital trade. How to leverage the African Continental Free Trade Area. They talked about the importance of accelerating the pace at which we're trading. We talked about ongoing relations. You know, last year we entered into an air cargo corridor arrangement with Uganda Airways. We're also in talks with Rwandan Airways to see how Nigerian businesses can export more of their goods across the continent. And so those are the kinds of trading goods and trading services. We also had the discussion from other colleagues, briefing both presidents, and it was a very fruitful deliberation. The minister added that the administration of President Bola Tinubu is implementing reforms to improve the business environment through initiatives including the National Single Window Project, port reforms at Apapa and Tinkan, tax reforms and amendments to the Securities and Investment Act. About the expansion of his refinery, in addition to the commitment he's made to East Africa and another refinery there. So you see that investors are committed to the economy, and you don't do this when you don't have confidence in the policies of the administration, how the macroeconomics have been stabilized, inflation, the exchange rate, the certainty, the transparency, and then you just see how all the work of the last 3 years is now translating into growth
and the signals are coming down. Where we're taking it from here is the job creation as the businesses continue to grow, as we continue to facilitate for them. We have a platinum business champion. Away from that, the National Emergency Management Agency, NEMA, has urged state government across the country to commence proactive measures aimed at preventing and mitigating flooding following predictions that over 30 states may experience serious flooding during the 2026 rainy season. The call was contained in a news release issued late yesterday following a courtesy visit by the Director General of NEMA, Zubeida Umar. He urged states to urgently adopt preventive actions to minimize the impact of the predicted floods. Umar noted that some of the measures expected from states include the reintroduction and enforcement of monthly environmental sanitation exercise, regular clearing of drainages and waterways, strengthening and supporting state emergency management agencies, as well as ensuring the inauguration and operational functionality of local emergency management committees across the grassroots. Rwanda President Paul Kagame informed an audience of African leaders, investors and executives that Africa remained rich in resources but lacked the leverage to protect its interests globally. Speaking during a fireside discussion, Kagame explained that the world had entered a new geopolitical cycle shaped by external powers, adding that Africa's long history of manipulation from slavery and colonialism to wars and pandemics had left the continent structurally vulnerable. Kagame argued that Africa's biggest challenge is not a shortage of ideas or resources, but the failure to act collectively and implement solutions. He said powerful nations continued competing for African minerals, while the continent often lost value from its own resources. He advised that increasing geopolitical pressure could become an opportunity for Africa to wake up, urging leaders and businesses to unite, build regional strength, and learn to defend the continent's economic and political interests. Bilateral talks between Republic of China President Xi Jinping and U.S. President Donald Trump began in Beijing following a ceremonial welcome at the Great Hall of the People. Reports disclosed that President Xi informed his U.S. counterpart that staple relations between China and the United States are important for global order, noting that the two countries shared more common interests than differences. He warned that confrontation would harm both nations. He added that the countries should act as partners rather than rivals. President Trump, in response, described Xi as a great leader, noting that U.S.-China relations are expected to improve and have a fantastic future. Explosion hit 6 districts of Kyiv early today after Russian forces launched overnight attacks involving ballistic missiles and waves of drones. According to Ukrainian officials, air raid sirens sounded for several hours in the Nasir district. A multi-story residential building partially collapsed after being struck, trapping residents under the rubble. The State Emergency Service of Ukraine reported that at least 22 people were rescued. The attack followed another major Russian assault yesterday that Ukraine President Volodymyr Zelensky said involved around 800 drones across 20 regions of Ukraine and killed at least 6 people. In the ever-exciting world of sport, the United States is planning to relax its visa bond requirement for certain football fans traveling to the 2026 FIFA World Cup under migration measures introduced by the U.S. President Donald Trump. Visa applicants from 50 developing countries
have been required to pay refundable bond ranging from $5,000 to $15,000 before entering the U.S. The U.S. State Department explained that the bond requirements would be waived for players participating in World Cup matches and for ticket-holding fans from qualifying countries who joined a priority visa system. Among the countries affected by the visa ban policy include Algeria, Cape Verde, Ivory Coast, Senegal, and Tunisia, all of which have qualified for the tournament. That's it on the world news at noon. Before we end the news, here are the highlights. According to a report, federal government disbursed 3.4 billion naira in monthly stipends to more than 73,000 beneficiaries enrolled in its technical and vocational education and training program. We informed you that National Emergency Management Agency urged state government across the country to commence proactive measures aimed at preventing and mitigating flooding following prediction that over 30 states may experience serious flooding during the 2026 rainy season. Rwanda President Paul Kagame formed an audience of African leaders, investors, and executives that Africa remains rich in resources but lacks the leverage to protect its interests globally. Bilateral talks between Republic of China President Xi Jinping and U.S. President Donald Trump began in Beijing following a ceremonial welcome at the Great Hall of the People. In the ever-exciting world of sport, United States is planning to relax its visa bond requirement for certain football fans traveling to the 2026 FIFA World Cup. The bulletin was compiled, edited, and also brought to you by Kemi Sola Williams. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also, like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live via our website at www.wellsradio893.com. Also, call or WhatsApp Wells Radio Newsroom on 091-6893-2000 for any eyewitness account. Thank you for listening. God bless you. Your preferred wholesome radio. Àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé ṣe ti gbọ́ yín láti ìkànnì kànga àgbọ̀nmágbẹ̀ Wells Radio 89.3 FM ti àkàlẹ̀ sọ́pọ̀pọ̀nà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ló ti gbé owó kan jáde, owó eléyìí tí ṣe bílíọ̀nù 3.4 owó náírà fún àwọn ènìyàn tó jẹ́ 3,340 tí wọ́n jẹ́ àwọn tó ń kọ́ nípa iṣẹ́ ọwọ́ àti ìmọ̀ ẹ̀rọ TVET. Àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè yìí yan àjọ NEMA náà ti ṣèkìlọ̀ fún àwọn ìpínlẹ̀. Wọ́n bẹ̀ wọ́n sì ń rọ̀ wọ́n láti gbé ìgbésẹ̀ ìdènà mọ́ eléyìí tó yẹ torí àkókò òjò tí ń bọ̀ látàrí ìṣẹ̀lẹ̀ omíyalé tí wọ́n wòye rẹ̀.
Kagame ló ti rọ ilẹ̀ adúláwọ̀ Áfíríkà láti sọ àwọn ohun àlùmọ́ọ́nì wọn eléyìí tí wọ́n ní di ohun èlò agbára wọn. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, orílẹ̀-èdè Amẹ́ríkà yóò mú ìrọ̀rùn bá òfin ìwé ìwọ̀lú wọn fún àwọn olólùfẹ́ eléyìí tí wọ́n máa ń lọ wo ìdíje eré ìdárayá eré ìdárayá oní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó jẹ́ ti ife ẹ̀yẹ àgbáyé. Ní báyìí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ṣe ìgbéjáde ìpín owó kan tó jẹ́ owó oṣooṣù, owó tó jẹ́ bílíọ̀nù 3 náírà ó lé ní 139 fún àwọn ènìyàn tí òǹkà wọn ju 73,000 lọ, tó jẹ́ àwọn tí wọ́n jẹ àǹfààní ètò ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ ọwọ́ àti ìmọ̀ ẹ̀rọ ti TVET, bí àwọn aláṣẹ bí wọ́n ti ń fikún akitiyan wọn láti yanjú gbogbo ọ̀rọ̀ eléyìí tó bá ní í ṣe pẹ̀lú àìníṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ àti láti bá a dí àlàfo eléyìí tó wà lẹ́ka ohun tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àkójọpọ̀ ohun tí wọ́n rí láti ọ̀dọ̀ iléeṣẹ́ ìjọba àpapọ̀ eléyìí tó ń rí sí ètò ẹ̀kọ́. Wọ́n ṣàfihàn bí owó eléyìí tí wọ́n san ọ̀hún bó ti ṣe jẹ́ lára akitiyan ìmúgbòòrò ìgbéjáde àwọn owó kan tó jẹ́ bílíọ̀nù 13 náírà ó lé ní 180 lábẹ́ ètò TVET ọ̀hún, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìjọba ti wá fìlédè, nígbàtí bílíọ̀nù 3 náírà ó lé ní 39 ó ti jẹ́ sísan ní tààràtààrà fún àwọn tí wọ́n ń kọ́ṣẹ́ ọ̀hún tí wọ́n gba ìkọ́ni náà. Àfikún owó kan eléyìí tó wá jẹ́ bílíọ̀nù 10 náírà ó lé 67 ìyún wọ́n ti fi ránṣẹ́ fún àwọn gbọ̀ngàn ìkọ́nilẹ́kọ̀ọ́ tí àwọn náà ń kópa nínú ètò ìkọ́ni ọ̀hún. Ìjọba tún ṣàfihàn wípé àwọn ọmọ Nàìjíríà tí òǹkà wọn ju mílíọ̀nù 1.3 níye lọ òní oníkálùkù wọn ti ń kọ̀wé tí wọ́n sì ń ṣàfihàn ìfẹ́ wọn nínú ètò náà, èyí tó ń ṣàfihàn ìfẹ́ tó ti ń ròkè nínú ètò ìkọ́ṣẹ́ ọwọ́, ìṣòwò tó ń ti ètò ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ láàrin ìfọgànmọ́ eléyìí tó wà lórí ọrọ̀ ajé tó sì ń ròkè tó ń ti àìsíṣẹ́ nílẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti fi kún akitiyan wọn láti ṣe ìfẹ̀sí tó ń ti ìmúgbòòrò ìṣòwò lábẹ́ àdéhùn kan tó ní í ṣe pẹ̀lú àdéhùn ìṣòwò ọ̀fẹ́ nílẹ̀ adúláwọ̀ Áfíríkà eléyìí tán pè ní AfCFTA, pẹ̀lú bí orílẹ̀-èdè yìí bí wọ́n ti ń lo ìgbìmọ̀ àwọn ọ̀gá àgbà aláṣẹ ní Kigali, Rwanda láti ṣe ìgbélárugẹ fún ìdàgbàsókè okòòwò iṣẹ́ káràkátà àti ètò ṣíṣàfiránṣẹ́ ọjà láti ibì kan lọ sílùú bòmíràn níbùtòrò ilẹ̀ adúláwọ̀ tí í ṣe láfíríkà. Lákòókò tí wọ́n wá ń sọ̀rọ̀ lẹ́yìn àjọsọ ọ̀rọ̀ kan eléyìí tó ti wáyé láàrin ààrẹ Bọ́lá Tinubu tó fi mọ́ ààrẹ Rwanda Paul Kagame, mínísítà eléyìí tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ ìṣòwò tó ń ti ìdókòwò forílẹ̀-èdè Nàìjíríà yìí, dókítà Jùmọ̀kẹ́ Odúwọlé, òun ló fèròyìn léde nípa bí orílẹ̀-èdè méjèèjì bí wọ́n ṣe jọ ń ṣiṣẹ́ pọ̀ lórí kátàkárà ìṣòwò lábẹ́ àdéhùn ìṣòwò àti kátàkárà ọ̀fẹ́ nílẹ̀ adúláwọ̀ yìí, tó fi mọ́ ìjíròrò tó ń lọ lọ́wọ́ láti fi ọkọ̀ òfurufú Rwanda kún ti àwọn ọkọ̀ òfurufú eléyìí tí ń kọjá tó ti wà ńlẹ̀ eléyìí tí wọ́n ṣètò rẹ̀ kalẹ̀ pẹ̀lú ààyè ìkọjá lórí òfurufú ti Uganda. Gẹ́gẹ́ bí mínísítà ọ̀hún bó ti wí, ìgbésẹ̀ náà ló dá lórí àti ṣe ìrànwọ́ fún ìfiránṣẹ́ àwọn ọjà ìṣòwò Nàìjíríà jáde lọ síta láti lọ ta àwọn ọjà náà jákèjádò ní gbogbo ilẹ̀ adúláwọ̀ àti láti fi kún okùn ìfọwọ́sowọ́pọ̀ ẹkùn òjẹkùn nípasẹ̀ ìṣòwò ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé díjítà. Mínísítà tún wá fi kún pé ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu ó pé wọ́n ṣe ìmúṣẹ àwọn àtúntò eléyìí tó yẹ láti lè mú kí àyíká àti ìṣòwò kó dára nípasẹ̀ àwọn iṣẹ́ àkànṣe tó fi mọ́ àtúntò àti àwọn àtúnṣe eléyìí tó ti ń lọ láwọn èbúté bíi èbúté Àpápá àti Tìtìǹkànnì, tó fi mọ́ àtúnṣe owó orí àti àtúnṣe eléyìí tó ń débá òfin ìdáàbòbò ìní àti ìdókòwò ẹni. Àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè yìí yan àjọ NEMA ó ní wọ́n ti ń rọ àwọn ìjọba ìpínlẹ̀ jákèjádò orílẹ̀‐èdè yìí láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìdènà mọ́ eléyìí tó dá lórí dídáàbòbò àti láti bá a mú àdínkù bá ọ̀rọ̀ omíyalé lẹ́yìn ìwòye kan eléyìí tó pé àwọn ìpínlẹ̀ tó jẹ́ 30 níye
ló ṣeé ṣe o kí wọ́n mọ̀ rí ìrírí bíi ẹ̀kún omi eléyìí tí ń fa omíyalé lákòókò òjò lọ́dún 2026 yìí. Ìpè eléyìí tí wọ́n wá ń ṣe ọ̀hún olójáde nínú àkọ́ránṣẹ́ ìròyìn kan tí wọ́n fi léde lánàá òde yìí lẹ́yìn àbẹ̀wò ọ̀gá àgbà àjọ NEMA Subaida Umar. Níbẹ̀ ló ti wá rọ àwọn ìpínlẹ̀ láti tètè gbé ìgbésẹ̀ lórí ìdènà mọ́ ipa omíyalé eléyìí tí wọ́n ti wòye rẹ̀ tẹ́lẹ̀ àti láti bá a mú àdínkù bá ipa kínní ọ̀hún. Umar wá tọ́ka sí pé lára àwọn ìgbésẹ̀ tí wọ́n ń retí láti ọ̀dọ̀ àwọn ìpínlẹ̀ gbogbo lára rẹ̀ láti rí àtúnmúwá padà àtúnṣàfihàn àti ìgbéró òfin ìtọ́jú àti ìmọ́tótó àyíká lóṣooṣù, pípalẹ̀ mọ́ ìdọ̀tí àbí pàǹtí eléyìí tó bá ń wà lójú ọ̀nà omi àgbàrá àti lójú ọ̀nà tí omi ń gbà kọjá, tó fi mọ́ àfikún àti ṣíṣe àtìlẹ́yìn fún àwọn àjọ tó ń ṣàmójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ gbogbo àti láti rí àrídájú ètò iṣẹ́ bó ṣe yẹ lọ́dọ̀ àwọn ìgbìmọ̀ ọ̀rọ̀ pàjáwìrì tó jẹ́ ti ìbílẹ̀ ní ẹsẹ̀ kùkú. Ọ̀gá àjọ NEMA ó sì tún ṣàfihàn pé àjọ náà wọ́n ti ṣètò àbójútó ohun tó rọ̀ mọ́ ọ̀rọ̀ ewu ojú ọjọ́ fún tọdún 2026. Ààrẹ orílẹ̀-èdè Rwanda Paul Kagame ló ti sọ̀rọ̀ fún àwọn èrò ilé tó jẹ́ olùgbọ́ àwọn olórí ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ àwọn afowódókòwò àti àwọn aláṣẹ ilẹ̀ adúláwọ̀ Áfíríkà wípé ilẹ̀ adúláwọ̀ yìí ó jẹ́ ilẹ̀ eléyìí tó ní ọrọ̀ àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ púpọ̀, ṣùgbọ́n wọ́n kùnà láti ní ohun tí wọ́n lè fi ṣe agbára láti dáàbò bo ìfẹ́ wọn lágbàáyé. Ó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lákòókò tó ń tàkúrọ̀sọ lórí pẹpẹ. Kagame ṣàlàyé pé ààyè eléyìí tí ó ti bọ́ sínú òbírípo tuntun nípasẹ̀ àwọn agbára kan tí ń wọ́ láti ta. Ó wá fi kún pé ìtàn eléyìí tó ní í ṣe pẹ̀lú ìtújẹ tán fi tu ilẹ̀ adúláwọ̀ jẹ láti ìgbà ọ̀rọ̀ kíkónilẹ́rú sí ìgbà ìmúnisìn títí di ìgbà ogun àti ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn. Ó pé ó fi gbogbo ilẹ̀ adúláwọ̀ sípò aláìlera. Kagame wá jiyàn pé ìṣòro ńlá eléyìí tí ilẹ̀ adúláwọ̀ ní kìí ṣe àìní èrò rárá o tàbí ohun àlùmọ́ọ́nì ilẹ̀, ṣùgbọ́n ìkùnà wọn láti fọwọ́sowọ́pọ̀ papọ̀ gbé ìgbésẹ̀ àti láti wá ìmúṣẹ ojútùú. Ó sọ̀rọ̀ lórí báwọn orílẹ̀-èdè alágbára ṣe ń bára wọn jà lórí àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú bí ilẹ̀ adúláwọ̀ ṣe ń pàdánù iyì tó wà lórí ohun àlùmọ́ọ́nì wọn. Ó wá gbà wọ́n lámọ̀ràn lórí ìfúngunmọ́ eléyìí tó lè di àǹfààní fúnlẹ̀ adúláwọ̀ láti gbéra dìde. Ó sì rọ àwọn olórí tó ń ti àwọn oníṣòwò láti fìmọ̀ ṣọ̀kan fi kún agbára àti láti kọ́ bí wọn yóò ṣe jà fún ọrọ̀ ajé àti ìfẹ́ òṣèlú ilẹ̀ adúláwọ̀. Àjọsọ ọ̀rọ̀ wáyé láàrin ààrẹ ìlú China Xi Jinping àti ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump nílùú Beijing lẹ́yìn ayẹyẹ ìkíni káàbọ̀ eléyìí tí wọ́n ṣe fún un. Ìròyìn ṣàfihàn pé ààrẹ Xi ó fọ̀rọ̀ tó ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà létí wípé àjọṣepọ̀ eléyìí tí ó dúró bó ti yẹ láàrin China àti orílẹ̀-èdè Amẹ́ríkà ló ṣe pàtàkì fún àṣẹ àgbáyé, pẹ̀lú ìtọ́kasí pé orílẹ̀-èdè méjèèjì wọ́n jọ ní nǹkan eléyìí tí ó papọ̀ tó sì pọ̀ jù yàtọ̀ sí ìyàtọ̀ tó wà láàrin wọn. Ó wá ṣe ìkìlọ̀ lórí gbígbéná wojú ara wọn tó lè ṣe ìpalára fún orílẹ̀-èdè méjèèjì. Bẹ́ẹ̀ náà ló sì fi kún un pé kí àwọn orílẹ̀-èdè ọ̀hún kí wọ́n máa ṣe bí alájọṣepọ̀ dọ́rẹ̀pọ̀ yàtọ̀ sí bí orogún. Ààrẹ Trump nínú èsì rẹ̀ náà wá ṣàpèjúwe Xi gẹ́gẹ́ bí adarí eléyìí tó jẹ́ olórí àtàtà, pẹ̀lú ìtọ́kasí bí àjọṣepọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà àti China bí wọ́n ti ń retí kó ṣe ìmúdára fún ọjọ́ iwájú. Ìròyìn gbé ìbúgbàmù kan eléyìí tó wáyé lágbègbè mẹ́fà nílùú Kyiv ní kùtùkùtù òní lẹ́yìn tí àwọn ọmọ ológun Russia tí wọ́n ṣe ìkọlù òru mọ́jú eléyìí tó jẹ́ ìkọlù inú òfurufú pẹ̀lú àdó olóró ọlọ́pàá eléyìí tí wọ́n máa ń yìn nínú òfurufú àti bàálù òféèfé díròònù tí wọ́n fi ń ṣe ìkọlù. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ Ukraine ti fi léde, aago ìkìlọ̀ ewu nínú afẹ́fẹ́ ó dún fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí ní agbègbè Donetsk, ilégbèé alájà púpọ̀ eléyìí tí ó fabala kan ya lulẹ̀ lẹ́yìn tí ìkọlù náà tó ba ilé ọ̀hún tí àwọn èrò tí wọ́n ń gbénú ilé náà sì há síbẹ̀. Àwọn ikọ̀ oníṣẹ́ pàjáwìrì ìlú Ukraine wá fìròyìn léde wípé ó kéré tán ènìyàn 27 làwọn ti dóòlà. Ìkọlù ọ̀hún olótẹ̀lé ìkọlù alágbára ti Russia tó jẹ́ òmíràn eléyìí tó wáyé lánàá, èyí tí ààrẹ ìlú Ukraine Volodymyr Zelensky tó sọ̀rọ̀ lórí ẹ̀
wípé ó ní ọkọ̀ òfurufú òféèfé díròònù eléyìí tí wọ́n fi ṣe ìkọlù tó jẹ́ pé òǹkà kìíní ọ̀hún jẹ́ ẹgbẹ̀rin níye níbùtòrò ẹkùn òjẹkùn ní agbègbè ogun níye nílùú Ukraine àti bó ti gbẹ̀mí ènìyàn tó jẹ́ ó kéré tán 6 níye. nínú ìròyìn eré ìdárayá lágbàáyé orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń ṣètò láti tú èékánná lórí àwọn nǹkan tí wọ́n ń béèrè fún lórí ìwé ìrìnnà wọ̀lú fún àwọn tó jẹ́ olólùfẹ́ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó bá fẹ́ rìnrìn àjò lọ wo ìdíje ife ẹ̀yà àgbáyé àjọ tó ń ṣàmójútó ọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé yan àjọ FIFA fún tọdún 2026 lábẹ́ ìlànà ìwọ̀lú tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump fi léde àwọn tó bá fẹ́ gba ìwé ìrìnnà wọ̀lú ọ̀hún láti orílẹ̀-èdè 50 níye ni wọ́n ń béèrè wípé kí wọ́n san owó kan èyí tí wọ́n lè gbà padà tí owó ọ̀hún jẹ́ láti ẹgbẹ̀rún 5 owó ilẹ̀ òkèrè dọ́là sí ẹgbẹ̀rún 15 owó ilẹ̀ òkèrè dọ́là kó tó di pé wọn yóò wọ ilẹ̀ Amẹ́ríkà. ẹ̀ka tó wá ń rí sí ọ̀rọ̀ ìlú orílẹ̀-èdè Amẹ́ríkà wá ṣàlàyé pé àwọn ohun tí wọ́n ń béèrè fún ọ̀hún wọn yóò yọ wọ́n kúrò fún àwọn agbábọ́ọ̀lù tó bá fẹ́ kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yà àgbáyé ọ̀hún àti fún ìwé ìwọlé tí àwọn olólùfẹ́ wọn yóò mú dání láti àwọn orílẹ̀-èdè eléyìí tó bá dáńtọ́ láti darapọ̀ mọ́ ètò ìwé ìrìnnà wọ̀lú náà. lára àwọn orílẹ̀-èdè tí ìlànà náà palára láti rí orílẹ̀-èdè Algeria, Cape Verde, Ivory Coast tó fi mọ́ Senegal, Tunisia lára àwọn orílẹ̀-èdè eléyìí tí wọ́n pèrègèdè fún ìdíje tọ́námẹ́ǹtì náà. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti gbé owó oṣù kan jáde ní owó eléyìí ti ṣe bílíọ̀nù 3.41 náírà fún àwọn tó jẹ àǹfààní ètò ìkọ́ni ní iṣẹ́ ọwọ́ àti ìmọ̀ ẹ̀rọ TVET tí òǹkà wọn ju 73,000 lọ. àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè yíyan àjọ NEMA ọ̀nà ti ń rọ àwọn ìjọba ìpínlẹ̀ jákèjádò orílẹ̀-èdè yìí láti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìgbésẹ̀ dídènà mọ́ ipa rírorò ẹ̀kún omi eléyìí tó ń fa omíyalé lẹ́yìn ìwòye kan tó pé àwọn ìpínlẹ̀ tí wọ́n ju 30 níye lọ ó ní ó ṣeé ṣe kí wọ́n rí ìrírí omíyalé alágbára lákòókò òjò fún tọdún 2026. ààrẹ ìlú Rwanda Paul Kagame ló ti fọ̀rọ̀ tó àwọn olórí ilẹ̀ adúláwọ̀ létí tó fi mọ́ àwọn afowódókòwò àti àwọn aláṣẹ wípé ilẹ̀ adúláwọ̀ yìí wọ́n ní ọrọ̀ ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ ṣùgbọ́n wọn kò ní agbára láti dáàbò bo ìfẹ́ wọn lágbàáyé. àjọsọ ọ̀rọ̀ láàrin ààrẹ China Xi Jinping àti ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump òun ló bẹ̀rẹ̀ nílùú Beijing lẹ́yìn ayẹyẹ ìkíni káàbọ̀ lé tí wọ́n ṣe fún un. nínú ìròyìn eré ìdárayá orílẹ̀-èdè Amẹ́ríkà ń ṣètò láti jámi lórí àwọn ohun tí wọ́n ń béèrè fún lórí ìwé ìrìnnà wọ̀lú fáwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó bá ń rìnrìn àjò lọ́wọ́ ìdíje ife ẹ̀yà àgbáyé fún àjọ FIFA tọdún 2026. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní. àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn náà ló wáyé látọwọ́ Kẹ́misọ́lá Williams. ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára gbogbo Wells Radio 893 lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com fún àwọn ìròyìn eléyìí tó bá ṣojú yín tẹ́ ẹ fẹ́ kàn sí wa lé lórí ẹ kàn sí nọ́mbà yìí 09168932000. oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa Ọlọ́run yóò bùkún fún yín ẹ kú kalẹ̀.